Ah, ni si c'est où il y a canqué. Ah, baba, money, money, ma oui. Iwaju ni aba kukute. Iwaju la ma lo. Ah, ni ta jo bisa jo. Il bubwa ni canqué. Ah, ni si c'est. Je ka mo lati Igbomina. Ka mo lati Agbanda. Gbogbo Agbanda. Omido. Eruku. Ijara. Ijisin. Owuisin. Emi okiri mi. Oke ni gbin. Iludun oro. Oro gangan. Gbogbo eku mese san oro. Ah, ni si se oju eni ti a o. Oju eni ti a o. A kere oko dele o. Gbogbo ya ba nse. Lola lalele gbo igbo ina. Eni je asise o. Lola lon oba. Ah, ni si se. Ah, ni si lete. Ah, ni toju le male. Papa ju lo. A ome lesi e. A ome lesi o wo iti oma akpasa. Iti bi omo le mi o se mu akisara le tantan. A lo ma di le dogun. A la rugun mo sa. A wa ni o. A wa ni ti aja do. Ibo ta aja. Taja taja. O se de kamu la toke le egun. Isa le oba. Isa le siye. Isa le ju. Ile oba dara. Ile owo lowo sale osin ile arogun ile isa ni wata ile oba dara ile oba nla ile isa wo ile olodo ile bara agbon miregun yangan yo te lu esi edo a ni si se o ile asanlu oke sanlu ile ojo mu ilé de wara beni sale oba ilé popo ola lona ogungun eri gbogbo akanke o a ni sisi o alale lesi e ni je ki gbogbo e daru o beni gbogbo ile ya npe na ati ta ranti a ni silete a ni toju le mole emi ni omo iyanda loke ile egun ori ki ile baba oni mo fe ki ori ki ilu esi e oni mo fe ki mo de ti so ilu yi baba mi ma nlo yi mo fi ki ilu esi e oni o nigba ajon yi baba nbe lojo jimo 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 le mo le mulu ki oba lojon e mo le mulu a mo nigba ya wa kekere a mo le mulu ki a mo le ji baba oba bi nkan bi afẹ moju ya mo ki yan a mo ki si e a ki olohun ko lo mu gba rere pada fun ani ko lo te baba yanda enilu le si e ko lo n te sa fe fe re ko lo ba mu yepe buburu ko lo ba mu kuwo loju re yi baba mi mo lu re o o yi e mu si ase ni ase ni yo winu ni mo ri baba mi emi ri baba mi iyanda omo la ni yonu yo winu awa lo mele si e owo iti bi omo apasa iti bi omo le mi o se mu akesara le tan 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 awa lo ma di ile dogun awa ni ti ajado abo taja taja taja
àwa lọ mọ bàrà àgbọn mèrègún. Àwọn ọmọ àwa lọ mọ iléèrè àjọbọ ìtì ọmọ àpàṣà kéré o ọmọ kéré pọ̀ mí gùn. Àwa lọ mọ kéré pọ̀ mí gùn kéré o ọmọ kéré pọ̀ mí gùn. Bẹ́ẹ̀ni a ní ṣíṣe o ojú èní ti a o. Gbogbo bi yi oju gbogbo ibi aba oju Olorun ye mo sabo leri gbogbo wa o iri gbogbo ikanke a ni silete a ni sise o ire o.